Ọbalú ayé ń wọ̀wọ́ àdó òrùmọ gẹ́gẹ́ lóògùn kàdánù sọ̀pọ̀ náà ọ̀bẹ nìkan jà fọ́kún gbogbo lé lójú Ọbalú ayé mọ̀ bá ń jà àwọn olówó ẹbọ lé o àfọ ọ̀yẹ̀ tí ọmọ bá wà tí bá ń sàárẹ̀ tí wọ́n bá wá gbé wá àrìtọ́jú rẹ̀ yóò sì dá láàfíà sì ní pọ̀ ọmọ náà. títà Ọ̀ṣunjòjì ọmọ yẹyẹ mi o Ọ̀ṣunṣe ìkẹsẹ̀ olóòye ayò àbámọ̀rọ̀rùn òkú ọ̀la oníbó ọ̀la lókè Osogbo oníbó ọ̀la oníbó ọ̀la ìdẹ́lẹ́dẹ́ ẹ̀yẹ mi sẹ́lẹ̀rú àgbo àgbẹ̀ àgbo làṣọ́fin wọ̀wọ̀ rẹ̀ kìdókìtà ògòdè àbí màmá dáná lé Ọ̀ṣun là ń fò ní kí àwọn onímọ̀ kí kò ní bàjẹ́ lágbára olówó bá a sì í sàmọ́dún.
Orúkọ mi ni Yèyé Ọ̀ṣùnkọ́lá Ọlọ́sùn Elebuibon. Ẹjẹ́ ò lẹ́gbẹ́ láyé kò lè ní lọ́rùn. Ẹgbẹ́ ń ṣeré fúnyàn, ó fúnyàn lọ́mọ. Ṣọ́kùnrin ni ṣóbìnrin ni gbogbo wa la lẹ́gbẹ́. Ká sì mọ tọ́jú ẹgbẹ́ wa dáadáa. Bàbá ṣe tọ́jú ẹgbẹ́ sí, ẹgbẹ́ náà ṣe máa gbé wa. Ẹgbẹ́ máa ń ròyìn kò sí. Ẹlẹ́gbẹ́ tẹ̀ bá jẹ́ ẹlẹ́gbẹ́ yóò mọ̀ pé ẹlẹ́gbẹ́ lò. Èkuru ló máa fi ń bọ ẹgbẹ́. Èkuru, òrí, oyin, àádùn, gúgúrú, ẹ̀pà, ṣúgà, súwìtì lóríṣiríṣi, gbogbo nǹkan èso lóríṣiríṣi ló máa fi ń bọ ẹgbẹ́. Ìyàwó ẹ̀rọ ìṣẹ́, ẹja ẹ̀rọ ìṣẹ́, ẹ̀rọ ìṣẹ́, ọdún sí lọ́pọ̀ rẹ̀ sílẹ̀ ẹ̀pẹ̀ láyé, ẹ̀jẹ̀rẹ̀ ayé, ẹ̀jẹ̀gbẹ́ ayé, ẹ̀jẹ̀gbẹ́ ilẹ̀, ọpẹ́ rẹ̀ ò ọpẹ́ ìdí, ìgbẹ̀rẹ̀ fún ẹgbẹ́ sífà. Bá wa ṣe kí Olódùmarè bá wa ṣe. Àwọn tí wọ́n ṣe é kù tí wọ́n bá wa ṣe. Iṣẹ́ ìrẹ̀lẹ̀ṣẹ́. Ibi ọgbà sẹ́kẹ́ ni ó yọ̀ mí. Lẹ́nu ìwọ̀n yọ̀ mí pẹpẹ ní ti dá. Pápọ̀ ọ̀gbìn. Má bẹ nínú ọ̀gbìn ọ̀tá. Ọmọ orúkọ wá ṣe kókó ìmọ̀kànlá ara wọn ni wọ́n mọ̀ kàn ara wọn ni wọ́n mọ̀ kàn bá ọkọ mi ti mọ̀kànlá ara wọn ni wọ́n mọ̀ kàn bá ẹyẹlé mi ti mọ̀kànlá ara wọn ni wọ́n mọ̀ kàn ara wọn ni wọ́n mọ̀ kàn bá. Ayé ọ̀pọ̀lọpọ̀ àti gbogbo lẹ́yìn ayé ọ̀pọ̀ sí lọ́dún lẹ́sílẹ̀ ní gbogbo yóò ṣiṣẹ́ ìlú ẹ̀pẹ̀ láyé ẹ̀jẹ̀rẹ̀ ayé kó sọ́dọ̀ níta àrọ̀ ọ̀rọ̀ mọ́. Dúpẹ́ lọ́wọ́ àlàbà ẹ bá ṣe bá ń lọ káyọ̀ ọ̀bá tó yín lọ́dún tí ìwà tó ohun tí mo jókòó tì kánú ẹ̀lẹ́gbẹ́ jáde. Ifá lọ́fọ̀ nàmọ́ dárọ̀ káàkiri bí tẹ̀lé sí. Bẹ́ẹ̀ bá wá sí bánu ló tẹ̀ gbé Ifá jáde kí làbọ̀ tí wọ́n fẹ́ jẹ́ gbogbo ibi tó ń kàkùn ti wá. Tí mo dúpẹ́ lọ́wọ́ yín ẹ̀ ní ṣìwé ẹ̀ ní ṣíṣe. Ìṣòro dàgbòrò ọmọ náà fi àdé ìfara ní àwọn o. Wọ́n bá ń kórè èyí pọ̀ sùn o. Àbọ̀dún àbọ̀yè. Wọ́n á fẹ́ kí àràbọ̀ bá gbé Ifá jáde. Wọ́n bá fi kí ọmọ mi Olúfúnṣọ́ Amosun láti Ogun State. Ọgbà láti wá sí alága ìjókòó tòní. Kòró ti tẹ́lẹ̀ àdẹ̀kọ̀wé sí. Táà sọ pé Òṣogbo lọ́kàn o. Ọba dá wa lóhùn kọ́lọ̀ bá dá sílé ìtẹ̀ náà. Kọ́sù Òṣogbo sí orí tuntun fún. Níwò yí àbọ̀dún kọ́ wá dúpẹ́ láàrin. Àkàkùnrin èyí o. Òròyìn èyí o. Dúpẹ́ Yorùbá. orúkọ ìlú Òṣogbo ní orúkọ tó tẹ ìlú Òṣogbo ní orúkọ Olódùmarè Agbọ̀tún gẹ́gẹ́ ọba tó délé ayé kú orí ìdí àtúkọjọ́ búgà gbogbo ilé tó ní ilé náà ò ní bọ́ àdínkù owó àdínkù ọmọ àdínkù àlàáfíà wọ́n bá tún jáde gẹ́gẹ́ rẹ̀ lẹ́nu ọ̀sẹ̀ ikú abáṣọ orúkọ tá a pè ọ̀sán tó bá jáde lọ́sàn-án tó má jáde lékú lọ́wọ́ ẹlẹ́nu àyà rẹ̀ orúkọ tá a pè òru tó bá jáde lórúkọ ọmọ jáde lékú lọ́wọ́ aláǹtakùn abójú pèlèpèlè lórúkọ tá a pè ẹ̀mí. Ìrẹ́ òní bọ́ lọ́jọ́ àìpé ikú iwájú tí ń pa wọ́n odò tí ń gbé wọn lọ àlàkà tí ń wó lù wọ́n báwo ní fìdí ẹ sí
nínú wọn, ẹni tí wọ́n ń mú, ẹni tí wọ́n ń pa, ẹni tí wọ́n ń jù sẹ́wọ̀n, báwo ní fi tiẹ̀ sínú wọn, rere kó máa rí ní kúrò lórí, àpàdà kó parí ìdíjà, ẹyẹ ìkó kó borí sọ́kù, ọba ti lọ kó ń bọ̀ gẹ́gẹ́ yóò mọ̀ sí, ajígbèlè lọ́bẹ̀ẹ́sì, ìsìnkú bí ọ̀pọ̀, òun bíran, ọ̀rẹ́ lọ́ba rí jẹgbẹ́, àríjẹgbẹ́ ló méjì òkè, òkè mọ́kànnà, àìrà ìdílé òkú gbẹgbẹ́ délé koko, ilé koko ilé àgbẹ̀ ọmọ lọ rí ìdúgbò rí, àwọn sí gẹ́gẹ́ bí ọmọdé. Àbọ̀rúbọ̀ yóò. Bàbá ìpínlẹ̀ Amosun náà, gbogbo èrè tá à ń sún lónìí ibikíbi tó bá wà, atẹ́gùn rẹ̀ yóò kàn wọ́n lára. Àṣẹ wa. Ìpínlẹ̀ Amosun gbogbo ògbà lọ sí Ogun State television níjọ́pọ̀ tó fi ọ̀rọ̀ wá lẹ́nu lórí television. Bàbá ìpínlẹ̀ Amosun sílẹ̀ ló ti gbé àwọn èèyàn méjì dìde tó wá bá mi. Ó ti tó ọdún mẹ́rin ní ìsìn. Wọ́n á ní ká fún mi lówó. Wọ́n ní báwo ṣe ń jẹ́ Amosun pé ọmọ báyọ̀ ní àwọn gbogbo rẹ̀ náà sún lónìí ní orúkọ Olódùmarè kíbikíbi tí ìpínlẹ̀ Amosun bá wà kí atẹ́kùn rẹ̀ tó máa fẹ́ kàn wọ́n lá. Yóò mọ ọ̀rọ̀ ṣe kò ní dàrú lọ́wọ́. Bá jáde lọ́sùn kò ní jáde lébú lọ́wọ́. Bá jáde lóru kò ní jáde lébú lọ́wọ́. Sígá àwọ̀ tó kàn ní òkèlè lọ́wọ́. Ìgbésà àrọ̀ òwúrọ̀ mọ́ ọ̀sẹ̀ lóní kó sẹ oṣù lóní kó mọ́ sóòrò. Àṣẹ òrìṣà ẹni tó ní òun. Àṣẹ òrìṣà
bàbá mi yóò gbó ẹ kú àlejò ìjọba stéètì Adeleke Jackson bàbá yóò mẹ́ lọ kò ní kọsẹ̀ kò ní kọnu bàbá wa Jagaba l'Abuja yóò mẹ́ lọ kò ní kọsẹ̀ kò ní kọnu láàrin lọ́balọ́ba ẹ̀ máa níyì ni o obìnrin o ogbó yín náà ọwọ́ kan ni o ọbẹ̀ yín ọwọ́ kan ni o alárè ti lọlé o kábíyèsí. o kí ìyá rẹ látògùn state. kábíyèsí ìyá mi ẹkú rí ọ Amosun ẹ̀mí yóò gbó ẹ pẹ́ ẹ dẹ́gbà bí ọwọ́ wúrọ́ bàbá wọn jíṣẹ́ yín Ààrẹ Ọ̀nà Kakanfò wọn jíṣẹ́ yín ẹ̀yin náà lẹ́wà lẹ́mí o ẹ dẹ́gbà o àwọn olórí ó pẹ́ fún bàbá o ọmọ ọmọ oyè o gbogbo ọlọ́mọ wa pátá ànírógun àyọgbó màmá wa ní kẹgànárì ẹ̀mí yóò gbó ẹ̀ní ṣe kábíyèsí o. kábíyèsí o kábíyèsí o kábíyèsí o àtọ́jà tilẹ̀ Òṣogbo a kú ọdún òní o ẹ sọ̀pọ̀ ọdún lórí ìtẹ́ bàbá yín àwọn olórí ọ̀pẹ̀ fún yín o bàbá kékeré ọ̀pẹ̀ fún yín o àwọn olóyè ìlú Òṣogbo wọn ọ̀pẹ̀ fún yín o jagun ọ̀pẹ̀ ìyálóde ọ̀pẹ̀ ẹ sọ lápẹ́ ẹ sọ lájìnà kábíyèsí ẹ rí bá ti ṣe ẹ rọ̀ náà gbogbo ìyá ọba yọ̀pẹ̀ fún yín o ẹ̀mí rí ogún o àwọn olórí ọ̀pẹ̀ fún yín lágbára ọlọ́ àpò ọdún òní o láàárọ̀ ọba yín ṣe Gani Adams ọ̀pẹ̀ fún yín bàbá wa Adékúnlé Amosun ààrẹ ìbà Agams wọ́n pẹ̀ fún yín ọkàn wọn balẹ̀ ìlú Ọ̀ṣun ò ní bàjẹ́ Nàìjíríà ò ní dàrú o àwọn ìyá Ọ̀ṣun gbogbo wọn pátá àṣeyẹ wọn mọ̀ ṣe ètò Ọlọ́run bá ti dè wọ́n mọ̀ dé. ẹ kú ọdún ẹ kú ìyèdún àárín yìí ò ní dàrú o ẹ wà á máa pẹnu pọ̀ láti fìmọ̀ ṣọ̀kan bẹ́ẹ̀ ṣe pọ̀ tó yìí ẹ ra sọ fáwọn obìnrin yín ẹ rówó ra nǹkó bẹ́ẹ̀ bá wá báyìí lẹ́ẹ̀mí ní jẹ́ ẹ kí mi ẹ kú ọdún o àwọn aláṣepọ̀ ọmọ bá a ṣe o àá láṣepọ̀ o. kábíyèsí o olóòye ayùn wọ́n ní ká kí yín wọ́n ní gbogbo ẹkún yín làwọn gbọ́ o ní ìwòyí ìjẹta àwọn awówà ń jókòó tí wọ́n ń dáfá fún ìpínlẹ̀ Ọ̀ṣun nínú òun òdùn o. ìjọba ní fáńbá wí yẹn o. ìjọba nínú òun Ọ̀ṣun nínú òun òdùn Ifá ní tòdò ńbẹ́ńbẹ́ Ifá ní tí àwọn tó tún wọnú gbó Ọ̀ṣun náà lẹ́yìn Ọ̀ṣun wa náà ń ṣetán tó wọ́n ó já o. Ọ̀ṣun ní látòrí kábíyèsí wa Aláyélúwà láti òní lọ tó fi dórí gbogbo wọn lápapọ̀ fún ọjọ́ méje Ọ̀ṣun ní ká máa fóun lóbì méjì méjì lójoojúmọ́ ó ní torí àwọn èbù ẹ̀yìn àwọn tó jẹ́ pọ̀tọ̀ ní bẹ́ẹ̀ ṣe wí tó bá dẹ̀yìn ọ̀tọ̀ ni wọ́n ṣe Ọ̀ṣun náà wọ́n ó jà báyìí kábíyèsí Ọ̀ṣun wa rọ gbogbo wa pé láti sìn lọ fún ọdún kùsèkà tó ń ba gbóòórùn jẹ́ tó ń ba gbogbo ohun níyì tó ń bẹ́ ń bì jẹ́ kóun ó pọnmi kún wọn ní kòkò tó dẹ̀ mí o. Ifá wa lẹ́yìn ó ṣẹ́ ẹ̀mí tayátayá tọmọtọmọ Ifá ní gbogbo wa láṣẹ ẹ̀mí o gbogbo àwa tá a bá ti ba gbó Ọ̀ṣun jẹ́ o ìgbọ́sùn ní fáwọn tó ń ba gbó Ọ̀ṣun jẹ́ Ifá ní wọn pọnmi kún wọn níkùn Ọ̀ṣun ti ń bẹ ní Ifá náà àwọn náà sọ bí. ẹ bá kórè yèyé o kórè yèyé o. wọ́n ní lọ́dọ̀ bàbá wa wá àdìmúlà lè jẹ̀sà náà wọ́n lè sọ bí o wọ́n dá sọ fún yín bẹ́ẹ̀ ẹ kórè yèyé Ọ̀ṣun o. bẹ́ẹ̀ ni wọ́n ní ìyá wa Olúfúnṣọ́ Amosun wọ́n láwọn náà sọ tiwọn nílé náà ẹ ṣe ìyá wa o àmọ́ rí bá o.
wá dùn láti sọ wípé láti fún Òṣogbo tóbi sí Òṣogbo nígbàjẹ́ o ọkọ̀ àdúrà náà fún ayé ìgbé òun wà lórí. Ilé ìbọ̀sùn ẹjẹ́ àpẹẹrẹ ìbọ̀sùn. Stella láti Ìbàdàn tó ń gbọ́dọ̀ Adéwùmí wọléwọlé. Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.